Hi guys, welcome to Get Rebel Life TV. This is where we promote African culture, traditions, and religion. I thank you all for showing me love on this channel. I thank you all for your support, both in cash and in kind. Today, I have an audio that I want to play for you guys, most especially my fellow Yoruba Muslims. This video is mainly for you. If this video doesn't open your eyes, then I am afraid if you can still understand that your ancestral path is the only way for us, for you as Yorubas or as Africans, because this video is going to open your eyes. The video is in Yoruba language, so I'm sorry for those of you who are not Yorubas. I am going to come back to translate what this person is saying in this audio. Actually, someone sent it to me, and the audio makes a lot of sense, to my fellow Yorubas, especially the Yoruba Muslims. I observe that whenever someone makes an observation or reacts to Islam, I observe that Muslims usually come out to go against what the person is saying. They don't even care whether what the person is saying is right or whether what the person is saying is correct. They just go to the comment section and say all sorts of things. But this time around, this audio is coming from, I think this person should be a Muslim, because if you listen to how he talks, you will know that he is actually a Muslim. And I'm very happy that this is coming from that angle, as a Muslim, so I want to know whether you guys will say what this very person is saying is not correct. And I'm happy that we are waking up. So without wasting much of your time, let me play this video. Then I will be reacting to it, maybe bit by bit in piecemeal, so that you guys can understand what it's talking about. For those of you who do not really understand the story in Islam, so you are going to understand as I react to it. So let me start so that you can understand what I'm talking about. Ìtàn nípa Kaaba, wọ́n ń ṣe àwọn ètò tó yẹ kí wọ́n ṣe ní pẹrẹwu ní Kaaba, àmọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí wọ́n ń ṣe ń bẹ ò dáa. Èyí ló mú kí òjíṣẹ́ ní ó dìde. Nígbà wọn kọ́ bí ànábì, wọ́n gbé yípo Kaaba lẹ́ẹ̀mejì gẹ́gẹ́ bí tí wọ́n ń ṣe dì sí. Ìgbé yípo Kaaba lẹ́ẹ̀mejì, àwọn kan lè sọ pé kíní kan lọ gbogbo ni wọ́n ti sọ bẹ́ẹ̀, kíní kan ló sọ bẹ́ẹ̀. Nínú àwọn tírà kan tí mo kà fún ẹni tí ó bá parọ́, wọ́n wá gbé yípo Kaaba lẹ́ẹ̀mejì, ìyípo méje náà là yípo Kaaba dọ̀la. I hope you heard that. So, in fact, in our Yoruba traditional belief system, our Ifa custodians, do this as well. Okay, so that is not where I'm going to, but let this very person explain what he's talking about deeply, so that you can understand very well. Okay, so let's continue. Ìkànnù ẹlẹ́ẹ̀kejì, Kaaba gangan inú rẹ̀ kọ́ láti ń kírun o. Kaaba gangan là ń kọjú sí. Ilé olórígun mẹ́rin, ilé gangan là ń forí balẹ̀ fún. I always say this to some Muslims, or to Muslims around me, that Muslims face that Kaaba to pray, but they argue that with me a lot, that no, we are praying to God, we are facing God to pray. So let this very person explain further, so that you can understand whether truly Muslims face Kaaba to pray or not. Let us continue. Àmọ́ nínú èrò tèmi àti inú ìgbàgbọ́ mi, ìran Lárúbáwá ń sin Olódùmarè gẹ́gẹ́ bí ó ti wà nínú Súrátù Quraish, pé èrè ànábì rán wọn létí pé lìyí láàfi Quraishin, ìkójọ àwọn ìran Quraishin lórí rẹ̀, kíkójọ wọn lọ́tún ló sì pé wọ́n fẹ́ hàn lé mọ̀ ní wọ́n fẹ́ kí ni wàhálà rẹ̀ gan, ilẹ̀ fihim rilata shita'i wa sayfi. Gbogbo ìgbà ni wọ́n ń ṣe mítìnì lórí rẹ̀, àtìgbà òtútù àtìgbà ọyẹ́, kí ló dé. Tí wọ́n fẹ́ bá tiẹ̀ jẹ́ àbí nítorí pé wọ́n fẹ́ mú wọn kúrò nínú ìgbèkùn
ẹ máa gbọ́rọ̀ ẹ̀ dáadáa o a máa sọ fún wa o wípé kò sí nǹkan kan tó ní kí wọ́n ṣe ju pé faliyabudu ila fihi muridata shita wa sayfi faliyabudu rabba asal bayti ká máa sin Ọlọ́run ọba léyìí. So I think you can hear what this very person is saying. I don't know him. This video is just flying on WhatsApp, and someone actually sent it to me as well. And I feel that I should react to it, because it's exactly what we preach on this page. We are waking up our fellow Yorubas, our fellow Africans, so that we can go back to our ancestral path. So you can hear this person is a Muslim. He is knowledgeable in Islam. He knows what he's talking about as far as Quran is concerned, or as far as Islam is concerned. So let's check more of what he's saying. Ká máa sin Ọlọ́run ọba ilé yìí, ká máa sin àgbékalẹ̀ ìtumọ̀ ni pé ẹ máa sin èmi Ọlọ́run lára ilé yìí. Ilé wo ni? Ilé ni wọ́n ń pè ní Baitil Atiki tí mo ní Abraham àti Ismail kọ́. Kò sí Isaac ńbẹ̀ o, Isiaka ò sí ńbẹ̀ o. Ká máa sin Ọlọ́run ọba lára ilé yẹn. Alladhi at'amahum min ju'in, nígbà tébi ń pa wọ́n, ọba tí ń fún wọn lóúnjẹ. Lópin ìgbà tó bá ń ṣe nǹkan yìí, ebi ò ní pa wọ́n mọ́. Ebi tó ń pa ìran Yorùbá ò ní pa ìran Yorùbá mọ́. Tó bá ti ń ṣe tí wọn bá ti gbàgbé orísun wọn. Ilé wo ni ilé gangan? Ilé ni wọ́n ń pè ní Baitil Atik. Ìtumọ̀ Baitu ilé, Atiku ilé àtijọ́. Kí ni wọ́n? You hear that? Baitil Akid, I think as he mentioned it, ilé àtijọ́. Ilé àtijọ́, ancestral home. That is the meaning of ilé àtijọ́. So let us continue with this message. Pè ní ilé àtijọ́ fọ́mọ Yorùbá tí a bá gbọ́ ọ̀rọ̀ dáadáa, ilé ìṣẹ̀ṣe, nǹkan ìṣẹ̀ṣe, ilé àkọ́kọ́ tiwọn. Ká máa ṣe èmi Ọlọ́run ọba lára rẹ̀. Alladhi at'amahum min ju'in, ọba tí ń fún wọn lóúnjẹ nígbà tí bí bá ń pa wọ́n. Lópin ìgbà tán bá ń ṣe bó ti tọ́, ebi ò ní pa wọ́n mọ́. Wa amanahum min khawfi, ọkàn wọn ó sì balẹ̀ níbi gbogbo ohun tí ń jẹ́ ìbẹ̀rù. Àwọn kan kó gbọ́bọ̀ ni, àwọn kan ṣe kéré kan ní. Lópin ìgbà tí ẹ bá ń ṣe, kò sógun kógun kan tí ó ja ìran Yorùbá mọ́. Lópin ìgbà tí wọn ò bá ti gbàgbé orísun wọn. Nítorí odò tí ò bá gbàgbé orísun kò ní gbẹ. You can hear what he's saying, that if you forget your own ancestral path, ancestral value, that you may suffer for it. And he is saying that if we remember our roots, our ancestral path, then we are not going to suffer anymore. And that's exactly what he's saying, okay, as Yorubas or as Africans or black race in general. So we have to remember our roots. That is a key point there. He said this is getting very, very sad. Wípé bí wọ́n bá fẹ́ forí balẹ̀ nídìí Ifá, Olódùmarè ni wọ́n ń forí balẹ̀ fún ara rẹ̀. Báwo eléyìí náà ti ń forí balẹ̀ fún Olódùmarè? Lára ilé Ọlọ́run, ilé ìṣẹ̀ṣe Baitil Atik. Torí ọmọ Yorùbá kọ́ ọmọ Yorùbá kò gbọ́dọ̀ bá nǹkan oní nǹkan jẹ́. Lóòótọ́ wọ́n ti bà ọ̀pọ̀lọpọ̀ nǹkan tiwa jẹ́ mọ́ wa lọ́wọ́, wọ́n ti tú ní nǹkan míì fún wa. Torí a ti gbàgbé wípé tí nǹkan yìí túmọ̀ sí lọ́dọ̀ wa, nǹkan míì ló túmọ̀ sí lọ́dọ̀ tiwọn. Ẹ̀rí wọn ń pe Ifá ní Sẹ̀rìtíyù lọ́dọ̀ wọn lọ́hùn. Ifá tiwa kọ́ ń Sẹ̀rìtíyù. Ifá wa ní ohùn ẹnu Olódùmarè. Ifá àtọ̀dọ̀ tiwọn lọ́hùn tá ń pè ní ohùn ẹnu Olódùmarè lọ́dọ̀ tiwa ní àyè. Ó làwọn ń pè ní Kùránì Kàlámùláhì. Báwo ni Kùránì Kàlámùláhì ti jẹ́? Kùránì tó jáde, ohùn ẹnu Olódùmarè tó jáde látẹnu òjíṣẹ́ Olódùmarè ńlá tó jáde láàrin ìran Lárúbáwá tí wọ́n ń kókò ẹ̀ ní Muhammad. Báwo ni Ifá ti jẹ́ ohùn ẹnu Olódùmarè tó jáde lẹ́nu ọ̀kan nínú àwọn òjíṣẹ́ ńlá nínú ìran Yorùbá tí wọ́n ń kókò rẹ̀ ní Ọ̀rúnmìlà, ọ̀run lọ́mẹnì tí ó là. Ẹ dákun ọmọ Yorùbá kí níjà? Ilé òní wọn láwàá kúrò kiri káàrẹ̀. Òun ni àwọn wọn fi ń ṣe ìtẹ́ tí wọ́n yà sí ń bọ̀ Káàbà sí pé mo ní sẹ́ńtà bẹ̀. Ọ̀rọ̀ kan wá ń bẹ nínú ẹ̀ tí ń dùn mí ni pé ní ìbẹ̀rẹ̀ Ànábì Muhammad kọjú sí Káàbà láti bẹ̀rẹ̀, torí pé wọ́n ń lò fún tí ọ̀dà kò kọjú sí láti ìbẹ̀rẹ̀. Ìmọ̀ ń kọjú sí Jerúsálẹ́mù. Ibẹ̀ ni wọ́n ń pè ní Masjidi Kibla tí ní tá a bá ń bọ̀ wá sí Mákà, á débẹ̀ á kírun.
kíbùlà tẹ ìtumọ̀ kíbùlà tẹ ní pé mọ́sálásí tó jẹ́ pé ìdájúkọ méjì ní bẹ́ẹ̀ kọ́lọ́hún tó sọ wípé ìrì ànábì má kọjú sọ́dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì mọ́ ọ̀dọ̀ ọmọ Ísírẹ́lì máa ń kọjú sí ìyẹn nílé wọn sẹ́ńtà abẹ lọ́dọ̀ torí ọ̀nà jìn nílé ọmọ Lárúbáwá sí ilé ọmọ Ísírẹ́lì má kọjú síbẹ̀ mọ́ kí wàá lọ́fà tó náà fi ní kọ́ má kọjú síbẹ̀ mọ́ ń bẹ́nu Suratul Baqara ń padà fi hàn gbogbo wa dáadáa o ànábì bá dúró tó bá ń kọjú síbẹ̀ inú ànábì ò dùn fi ti ń kọjú sí ilé onílé nígbà tí èso máa lè ànábì tí wọ́n kọ sínú Kùránì pé ànábì gbogbo àgbà ńlá ayé ni o. Did you hear that? So, so for some of you or those of you who are Yorubas and you are still abusing your own ancestral part, your own ancestral value, I'm afraid, possibly you don't want to be called a bastard, okay? You don't want to be called a bastard, but the meaning of what you are doing is like cursing your own ancestors by joining people from other land to abuse, to curse your own values, okay? To abuse your own heritage. That's exactly what this Alpha is talking about. He's talking about that Prophet Muhammad wasn't comfortable facing Jerusalem because he's not from Jerusalem. So he was not happy. Let us continue. Wọ́n kọjú sí ilẹ̀ Jerusalem tó jẹ́ ilẹ̀ tí wọ́n sọ pé ẹnìkan ń bọ̀ táwọn kan kọ pé àwọn ọmọ Ísírẹ́lì náà sóde Lárúbáwá Jésù sóde Lárúbáwá pé sínú òwú Amadu ibi Amadu wà tí wọ́n ń tún èdè ìmọ́lẹ̀ inú ìran ọmọ Ísírẹ́lì pé ìmọ́lẹ̀ kan ń bọ̀ ìmọ́lẹ̀ ńlá ni nínú ìran tiwa náà nígbà tí ajá sọ pé ìmọ́lẹ̀ kan ń bọ̀ tó wá jẹ́ pé àwa wá sáàrin ajá mọ́ àárín ewúrẹ́ ńlá tí wá ń wà àwa ń sọ pé Amadu tọ̀dọ̀ tiwọn Amadu tó bá túmọ̀ sí ààyè ẹ̀dá kò sí náà ni ó túmọ̀ lọ́dọ̀ ẹlòmíì náà ni nínú ọ̀ràn tó yàtọ̀ síra wọn. Kí ẹ̀rọ àmọ́ bá mi kalọ̀ nígbà tí wọ́n wá àwọn ọ̀rọ̀ ń kílẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni wọ́n kó jọ sínú Kùránì tó jẹ́ pé wọ́n fi ń ṣe àtakò fún àwọn ọmọ ìyá kejì ẹni bá rí ojú ni ó rí. I think I've said this before. I've said it, my last video I did on Islam. I said it that there is a verse in the Quran that says that you should not make Christians, the people from Jerusalem, from Israelite, the Christians and Jews as friends. This verse is saying it now, and a lot of people are coming to this comment section to say, "Oh, I don't know what I'm talking about." Well, 2 + 2 is 4 always. Anywhere you go to, 2 + 2 is 4. Okay, so let's continue. Tó jẹ́ pé tẹ́ ẹ bá tún gbọ́rọ̀ mi ẹ máa gbọ́ pé ẹ má bá ọmọ ìyá kejì ṣe kí n máa yọ̀ báyọ̀ pé inú ànábì ó dùn bí ti ń kọjú sí Jerusalem Baitul Maqdisi ń bẹ ní súrà nílẹ̀ pé èrè ànábì a rí ìkọjú òkè rẹ ìdààmú ọkàn rẹ bó ti ń kọjú òkè tó ń sọ pé ọ̀fẹ́ ẹ̀rọ bá ń ti yé a ó kọjú rẹ síbi tó yọnu sí ẹ dákun ẹni tó bá ní làákàyè ó gbé Ọlọ́run wá ní láti wákàtí ìlọ èrè ànábì má kọjú sí Baitul Maqdisi ìyẹn Jerusalem máa kọjú sí Kaaba tó jẹ́ dọ̀tí ibi tó yọnu sí òun tẹ́ni takisa ń ta àtàn. Did you hear that? Tẹ́ni takisa ń ta àtàn. That word is very, very powerful. Very powerful. Tẹ́ni takisa ń ta àtàn. That is, your own is your own. Okay? So, for you to say your own ancestral part is evil, why you now travel all the way from your land to another person's land with your money, with your time and your energy to go to another person's land to praise another person's heritage. It's a beginning of, I don't want to say that here, but it's a beginning of what exactly you are thinking in your mind that I'm about to say, that I was about to say. Okay, so it's a beginning of something. Yeah, it's a beginning of something. Okay, so you can fix that by yourself. Ọmọ Yorùbá lè sọ pé ìtumọ̀ mí ní ẹni wọn ó sí Kùránì kán wá lọ kọ́ àwọn àdíìsì tí ó tọrọ Ọlọ́run bóyá àwọn ni wọ́n kọ àdíìsì bóyá àwọn ni wọ́n kó jọ àwọn ọmọ aláwọ̀ tí wọ́n pé wọn ò gbọdọ̀ mú ọkọ́ dání ọ̀dọ̀ ara wọn kò sí àáfàá tí ó bá ti sọ pé bẹ́ẹ̀ lórí kó lọ sídìí radiétọ̀ kó fi òjíṣẹ́ Olódùmarè ìlànà rẹ̀ tí mẹ́nu àwọn Yorùbá tán pè ní Ògún kó fi búra wípé lóòótọ́ ni ẹ̀rí wọn ò ní lọ ní tí wọ́n sọ ni pé àwọn ò lè lọ ẹgbọ́n Yorùbá mi àmọ́ tí mò ń sọ dá mi lójú ìyìn bá ìran Lárúbáwá jẹ́ o mo ní wọ́n lẹ́sìn tiwọn tí wọn ò sì gbọdọ̀ mọ́ ṣe tán bá ní àyà Ìsìlámù bọ̀ wá dájòjì kò lè dájòjì
kálukú ẹ̀yin ọgbọ̀n lọ́dọ̀ inú ànábì gan ń dùn pé kẹ́ ẹ padà sílé yín èwo ni wàhálà ànábì wa kọjú sí Baitul Maqdisi ó kọjú sí Kaaba ibi tó yọ́nú sí Ọlọ́run ni ó kọjú bẹ́ẹ̀ àwọn ọmọ Lárúbáwá àwọn ọmọ Ísírẹ́lì kọ̀ọ̀kan táyé pé tí wọ́n ti ń dùn pé yóò máa kó àwọn èèyàn wá wọ́n wá lọ bá pé ìwà arákùnrin mọ̀ sí báyìí wọ́n já máa pín kinní yìí bá a bá kọjú sọ́dọ̀ wa lónìí ká kọjú sọ́dọ̀ tiẹ̀ náà lọ́la máa ń kọjú báyìí kinní yìí ẹ̀wọ̀n campaign inú Kùránì wọn kọ sí o Ọlọ́run wa ń bá ànábì sọ̀rọ̀ nínú Kùránì náà pé ìyá ànábì tó ọba kálukú ọ̀lọ́ kọjú sọ́dọ̀ tiẹ̀ lẹ́yìn ìgbà tá a ti fi ìmọ̀ mọ èrè ànábì tá a ti sọ pé ọmọ kọjú sọ́dọ̀ rẹ̀ tó ọba kọjú sọ́dọ̀ tiwọn lọ àní tí ọ lẹ́yìn mọ́ ẹ̀yin yẹn mi bó ṣe rí nu tó bá di ọ̀la ó ṣeé ṣe ká máa bá ètò yìí lọ àmọ́ ibi tó Olódùmarè ràn mí lọ́wọ́ dé lónìí ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó Olódùmarè ní ń bá wa sọ ẹ má fi etí lásán gbọ́ ẹ máa gbọ́ ti ìrònú ẹ ronú lórí ẹ̀ pé ṣé lóòótọ́ ni tó àwọn kan sọ pé ìran kan náà ìran gbogbo wa sí àjọ Lárúbáwá àbá àjọ Lárúbáwá sí ọmọ Ísírẹ́lì àti ilé olórogún náà méjèèjì àwọn controversy tí ń bẹ láàrin àwọn méjèèjì ń bẹ nù Kùránì náà tó pọ̀ torí ọ̀rọ̀ ọmọ Ísírẹ́lì kọ̀ọ̀kan ànábì rárá àti rárá ọ̀rọ̀ Jésù náà kan ọmọ Lárúbáwá rárá àti rárá mo bó ti wá jẹ́ pé ọmọ Lárúbáwá ń sọ wípé Jésù èsì ọmọ Ọlọ́run òjíṣẹ́ Ọlọ́run àwọn ọmọ Ísírẹ́lì náà pẹ́ tiwọn náà lé ní o àmọ́ ànábì ní òjíṣẹ́ gbẹ̀yìn tí ọ̀sẹ́ nìkan kan mọ́ kí ni kálukú ó ṣeun PDP ní àwọn làwọn dáa jù tí ọ̀sẹ́ nìkan APC ní ìrọ̀ ní kí sí àwọn náà dáa jù àmọ́ àwa lọ́dọ̀ tiwa lẹ́yìn àwa kò sí nǹkan kan mọ́ lẹ́yìn ìtọ̀dọ̀ tiwa kò sí nǹkan kan mọ́ ọmọ Yorùbá wa kù lọ́dọ̀ tiwọn ọ̀bọ kù lọ́dọ̀ rẹ̀ ọlọ́ọ̀bá àgùntàn ó sì lọ́ọ́ bá ajá pé ọ̀dà pé ọ̀dọ̀ tí yín láyé wà báyìí nìsín ẹ jẹ́ ká èyí táwọn náà fi tún tí wọ́n ṣe wọn wá ń ṣẹ̀rù ayé. Okay, so I think you've heard it all. Ẹ̀yin brother mi, sister mi, àǹtí mi, àbúrò mi nílẹ̀ Yorùbá ẹ ti gbọ́ fúnra yín sìn. The audio speaks for itself, and I don't have much to add to it because the audio speaks for itself. So, and I'm happy. I'm happy that we are all waking up. I'm very happy that we are all waking up. And if you say that you want to remain gullible, well, that is not my cup of tea. But we are trying to help you to reason. We are trying to help you to wake up from your slumber. Okay, so thank you very much, guys, for watching. Don't forget to click on the red subscribe button down below to subscribe free of charge so that you don't miss anything on this channel. This is where we promote our values as Africans, as Yorubas. Until we see again.